Oh my God. Ojú dẹ̀ tì mí. Ojú dẹ̀ tì mí mú ìfẹ́ ṣe fídíò yìí. Torí mo kọ́ nǹkan kan nínú ìṣẹ̀ṣẹ̀dé tó kọjá ẹ̀. And ò mọ̀ ṣé kí n má parọ́ tán yìí. Ọ̀pọ̀lọpọ̀ yín máa wà disappointed. Torí pé ẹ máa rò pé mo mọ nǹkan tí mo fẹ́ sọ ní fídíò yìí ni. Kó tó di ọjọ́ òní mo dẹ̀ fẹ́ sọ fún yín pé mi ò mọ̀ rárá. Torí tó máa sọ pé ìṣẹ̀ṣe kí ni nǹkan tó máa ń wá sí brain ní no. Just to be honest with you. Kí ni nǹkan tó máa ń wá sí brain ní ẹ̀yin tí tí mọ̀ nǹkan tí mo fẹ́ sọ ní fídíò tẹ́lẹ̀. Tó máa sọ pé ilé ìjọsìn ìṣẹ̀ṣe gbogbo nǹkan tó máa ń wá sí brain níbi ibi tó ti máa ń share oògùn, ibi tó ti máa ń sọ̀rọ̀ nípa oògùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ òun ni ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n nígbà tí mo dé ìṣẹ̀ṣẹ̀dé mo rí pé kò rí bẹ́ẹ̀ rárá. Perspective mi sí ìṣẹ̀ṣe ó wrong gidigidi. For brief ẹ jẹ́ kí n kàn sáré introduce ara mi just in case pé ó lè jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ máa wo ìkànnì. Mo fẹ́ràn gbogbo àṣà àti ìṣe Yorùbá pátápátá látòkèdélẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tí mi ò mọ̀ nípa ẹ̀, mi ò mọ̀ nípa Yorùbá spirituality. Mi ò mọ̀ nǹkan kan nípa Yorùbá spirituality. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń wo ìkànnì fún ìgbà àkọ́kọ́, Yorùbá pọ́nbélé ni wá. A máa ń ránra wa létí ibi tá a ti ń bọ̀, ibi tá a dé àti ibi tá a ń lọ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá. Kí ìtàn, àṣà àti ìṣe pẹ̀lú èdè Yorùbá má bàa parun la fi dá ìkànnì sílẹ̀ àsìpé ní Abinibi. One thing tí mi kí n sọ náà fídíò mi ni pé Kristẹni ni mí. Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ nínú ohun tó ń jẹ́ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. And tó má dẹ̀ sọ̀rọ̀ pé ìṣẹ̀ṣe nǹkan tó máa ń wá sí brain mi ni pé òkè ibi tó ti máa ń kọ́ra wọn lóògùn, ibi tí wọ́n ti máa ń ṣògùn, bó ṣe lè gbẹ́bọ, bó ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni nǹkan tó máa ń wá sí brain mi tó máa gbọ́ ìṣẹ̀ṣe. Irọ́ kan mi eléyìí ló wá jẹ́ kí n wò pé mo máa investigate pé kí ni wọ́n tiẹ̀ máa ń ṣe ń di ìṣẹ̀ṣe gangan. Mo jókòó sọ́nà tó jìn, mo jókòó síbi tí mo ti lè máa rí nǹkan tí wọ́n ń ṣe àti tí mo dẹ̀ ti lè máa fi etí mi gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Wọ́n máa ń ní ìròyìn táfojúbà. Ẹ jẹ́ kí n fi hàn yín ni, ṣùgbọ́n kí n tó fi hàn yín ẹ jẹ́ ká kọ́kọ́ dé ọ̀dọ̀ onígbọ̀wọ́ ètò yìí. Bẹ́ẹ̀ ni kánsà oògùn rẹ̀ ń bẹ táwọn bàbá fi ń wò àìsàn kánsà. Tèmi náà ti wò dáadáa rí pé ó lọ sí ilé ìwòsàn náà sọ pé kánsà ló mú ọ tó bá pè mí pẹ̀lú òògùn lọ́dọ̀ náà. Èyíkéyìí kánsà tí ó bá jẹ máa tọ́jú rẹ̀ tí ó sì gbádùn. Ìjú kì í jẹ́ kéèyàn bímọ, kì í jẹ́ kóbìnrin lóyún àbí èèyàn ní àìsàn ẹ̀dà. Àgbo rẹ̀ wà tí mo máa ń ṣe fún àwọn èèyàn tó fi bí ọmọ tí mo ti sí fáwọn rẹpẹtẹ nínú ọdún yìí tí wọ́n sì lè jẹ́rìí sí. Ní ayé òde ìsìn tá a wà yìí, oògùn òyìnbó ni ò jẹ́ káwọn èèyàn nígbàgbọ́ nínú oògùn dúdú. Oògùn dúdú sì ń bẹ, kódà àwọn àìsàn kan wà tó jẹ́ pé oògùn òyìnbó kò lè wò ó. Bọ́mọ bá ní gìrì ní ìsìn tí gìrì bá mú ọmọdé lójijì, kò sóògùn òyìnbó tó lè jí. Ṣùgbọ́n oògùn Yorùbá ó ní agbára àti mú nǹkan tó jẹ́ egbò irútu àìsàn tó ń ṣèyàn, nǹkan Yorùbá yóò mú kó nú ara pátápátá nítorí èèyàn. Kò sóògùn òyìnbó tí wọ́n tó fi lè tọ́jú jẹ̀díjẹ̀dí láyé. Ìdí àwọn èèyàn máa yọ wọ́n lọ òkè fún wọn lọ rè é gé ni. Àwa ní oògùn rẹ̀ ní àyìn tídìí èèyàn bá yọ tí ó wọlé. Ìwọ tídìí rẹ̀ bá yọ mọ́ lọ rè é gé o. Jọ gbọ́ pé bàbá ẹlẹ́yọ 090 60 300 508. Ẹ káàbọ̀ padà. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ yín lélẹ̀ Yorùbá pọ́nbélé ni wá gẹ́gẹ́ mú ìsọlẹ̀ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mo bẹ̀ yín ẹ kọ́kọ́ bá mi like fídíò yìí náà, ẹ bá mi share fídíò, ẹ bá mi comment abẹ́ kí ni ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́ rò nípa nǹkan tí mo ń sọ̀rọ̀ nípa èyí. Ṣe rí nígbà tí mo débẹ̀ ibẹ̀ mo wá ti rí pé àwọn ẹ̀sìn tó kù ti parọ́ fún wa jìnnà, wọ́n ti parọ́ fún wa gidi gan. Torí mo rí pé nǹkan tí wọ́n máa ń preach nínú church àti wáàsí tá máa ń gbọ́ ní mọ́sálásí tá máa ń wò everywhere, the same thing náà ni wọ́n kọ́ wọn ní inú ìṣẹ̀ṣe. Torí nígbà tí mo débẹ̀ nǹkan tí mo expect ni pé kó bẹ̀rẹ̀ sí ní pín olóńdè, ìfúnpá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo wá rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní kóòtì àwọn ifá verses kan tó ń sọ̀rọ̀ nípa ọmọlúàbí, ìwà pẹ̀lẹ́, bí ò ṣe dáa ká níyàwó púpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, mo wà disappointed. Ẹ jẹ́ kí n fi àwọn díẹ̀ wọ̀nyí nínú àwọn nǹkan tí mo rí. Kọsẹ̀ lára ìṣẹ̀ṣe wa. Bí ọmọ bá kọsẹ̀ lára òbí, ìṣòro ńlá ni fún ọmọ. Ó bẹ̀ wá gbogbo àwa ọmọ. Ẹ má ṣe kẹ́kẹ́ kọsẹ̀ ní ara àwọn òbí wa. Nítorí pé àwọn òbí wa ní ìṣẹ̀ṣe wa. Ẹ
ẹ má ṣe gbé ká kọsẹ̀ lára Olódùmarè kí ọ̀gá má tí ọmọ ẹsẹ̀ má kọsẹ̀ láti ara ọ̀gá kí ọ̀gá náà pàápàá kọ́ má kọsẹ̀ láti ara ọmọ iṣẹ́ ní agbára lọ́wọ́ Olódùmarè ní agbára lọ́wọ́ Olúmọlẹ̀ ayé àti wúlò ní òkè àgbàlagbà tó dé kúrè dé ifá ń ọ̀jẹ̀ wò mú tí mi dé ní olú ifá ń ọ̀jẹ̀ wò mú tí mi dókè ọ̀rà wò ifá mọ̀ gbọ́ ọ̀tá sí mi létí wọ́n ní rere ló ṣe fólú ifá odò gẹ́gẹ́ bọ́ wá ṣe rere tàwa fáwa Olódùmarè àgbọ̀ ọ̀tá sí wa létí wọ́n ní tó tù lókù fáwọ̀ Olódùmarè ẹ̀jẹ̀ káwọ̀ wọ́ òtútù tó ní ní. ṣe ti wá rí báyìí aláwọ̀kọ́ mi wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí bí àwọn èèyàn tó ń ṣe ìṣẹ̀ṣe gangan wípé kí ni wọ́n fẹ́ràn nípa Yorùbá culture ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn kan sọnù wọn. ìtí ìfẹ́ ń bẹ̀ ni pé àwọn lédè míì wọ́n ti fẹ́ da àṣà wa rú ìtàn fẹ́ da àṣà wa rú ni pé mo ní káwọn ọmọ wọn máa sọ pàdákùlà sáwọn èèyàn tí àwọn èèbó tí mọ̀ wá máa gbọ́ èdè wa ni ṣọ̀pọ̀lọpọ̀ wa ní ìsìyí ọmọ wa míì tó bá ń sọ Yorùbá báyìí ọ̀pọ̀lọpọ̀ wọn bọ́mọ wí ibẹ̀ káwọn èèyàn máa bọ́mọ wí mọ́ kí wọ́n jẹ́ tí máa fi Yorùbá kọ́ ọmọ ní nǹkan yóò tún ní ẹ̀kọ́ ju bẹ́ẹ̀ ṣe òkan lọ tó bá délé Haúsá ò lè rí ọ kó jẹ́ pé Haúsá ẹgbẹ́ rẹ̀ ni kó lóun máa sọ ìlú èdè English Haúsá náà ni ó sọ bí Yorùbá rí mọ ìyá rẹ̀ tó jẹ́ Yíbò náà ni ó sọ bẹ́tà wá Yorùbá àdéhùn kankan pé àwọn ọmọ ká tó di pé kéèyàn tó mọ gbólókọ̀ rẹ̀ gan èbó ló máa dàbò lẹ̀ ọ̀tọ̀ wá tó dáko okọ̀ ara rẹ̀ ní tó wá sọ Yorùbá káìwá Yorùbá ká nífẹ̀ẹ́ ara wa. Ìṣẹ̀ṣẹ̀dè là ń ṣe lénìí ó jẹ́ nǹkan tí ó mú wa rántí ìṣẹ̀dálẹ̀ wa ohun tó yẹ kó ti máa wáyé tipẹ́ ni. gbogbo ń tọ́jẹ́ mọ́ ìṣẹ̀ṣe Yorùbá ń tà fẹ́ ni pé kéèyàn jẹ́ oníṣẹ̀ṣe kọ́mọ lóòótọ́. àṣà ìgbàlódé ni tẹ́ bá rí i pé orin bàbá mi kí ni mo Òṣùpá ó ní ọ̀làjúdé àti wá ń gbàgbé àṣà wa so nípa irú èyí tí mo sọ lẹ́ẹ̀kan àwọn kan tí mi fẹ́ nìyẹn kí ọmọ Yorùbá tòótọ́ kó múra tí má ti pàdé àwọn ọmọ mi àwọn pé ṣé inú ilé kan ni irú eléyìí ti jáde báyìí tó dẹ̀ múra jáde báyìí tẹ́ bá wo orin tàkasúfè tí wọ́n ń jó nísìn àwọn orin kan wà tó yẹ pé tẹ́ bá gba ibẹ̀ kọjá tí wọ́n bá ń jó òbí gidi ó mọ̀ gbèrú ọmọ bẹ́ẹ̀ sí pé ni pé irú orin wo leléyìí ìjọ́ kan mo dúró báyìí mo ń gbọ́ tí wọ́n kọrin bí gàdímọ́ ni bí lẹ̀dímọ́ ni ṣé orin dáadáa nìyẹn so gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn èmi ò fẹ́ nípa àṣà wa ní bíbá yìí so àṣà tí wọ́n mú wá ní àdẹ̀fẹ́rú ẹ̀. kó wá tó di pé mo tẹ̀síwájú ẹ jọ̀wọ́ tó yí Elédùmarè bá fi sí lọ́kàn pé kẹ́ support nǹkan tá à ń ṣe lórí ìkànnì yìí personal account details mi ló wà lójú screen yẹn
ẹ lè tẹ àtẹ̀ránṣẹ́ sí wa, ẹ lè click join tó wà nísàlẹ̀ fídíò yìí tàbí kẹ́ lọ sórí Patreon wa, àwọn details ẹ̀ náà ó wà ní description box. Ẹ ṣé púpọ̀. Kò sí tí mi fẹ́ràn níbi àṣà Yorùbá. Ẹlẹ́ẹ̀kejì, mo wá tún bi wọ́n pé okay, kí ni àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ràn nípa Yorùbá culture gangan, àwọn nǹkan tí wọ́n tún sọ náà ní eléyìí. Àṣà Yorùbá ó ní ṣe pẹ̀lú ohun tí ó jẹ́ ohun ìyangàn nípa ẹja mú láti bí ìwà ọmọlúàbí. Ìwà ọmọlúàbí gangan ló kó gbogbo nǹkan ló kó sínú, torí pé ẹ wo àwọn ìwàkiwà tó wà lóde òní, ẹ tó bá jẹ́ ọmọlúàbí kò ní ṣe kíni, kò ní fi ọmọ làkejì rẹ̀ ṣe ògùn owó, kò ní jalè, kò ní hùwà tí ò dáa, tó bá fi sídìí iṣẹ́ ọba kò ní kówó jẹ níbẹ̀. Ìyẹn ni pé ìwà ọmọlúàbí ohun gangan ni òun ni ọ̀pákùtẹ̀lẹ̀ ìwà rere. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa ìwà ọmọlúàbí yẹn, ó tó wá ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe náà. Tẹ́ bá wo àwọn òrìṣà wa gbogbo lẹ́yìn tí a wá ṣe àfihàn wọn, lẹ́yìn tí a wá ṣe ọdún wọn lẹ́yìn, a máa sọ̀rọ̀ nípa Ṣàngó, Ògún, Egúngún, Ọya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ẹ bá wo gbogbo wọn, kò sí èyí tó fara mọ́ àwọn ìwàkiwà nínú àwọn ìwà yìí. Gbogbo nǹkan tá a bá ti pè ní ìṣẹ̀ṣe tàbí ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa àṣà àti tó ń ṣàpọ́nlé àṣà ilẹ̀ wa àti gbogbo nǹkan tó bá ti kọ́yàn ní ẹ̀kọ́ nípa ìbẹ̀rù Ọlọ́run Elédùmarè. Ìṣẹ̀ṣe ni wọ́n fi bí wa, ìṣẹ̀ṣe ló fi wò wá dàgbà, ìṣẹ̀ṣe ni wọ́n fi ṣe ìpìlẹ̀ wa. Mo fẹ́ràn ìṣẹ̀ṣe lọ́pọ̀lọpọ̀. Nínú àṣà ló wà. Ẹ lè rí ọmọ Yorùbá tòótọ́ kó wọ aṣọ, kẹ́ mọ́ wo bẹ̀bẹ̀rẹ́ ìdí níta. Ẹ rí i pé ìmúra wa yóò ṣe déédéé. Ẹ bá rí ìmúra tèmi gangan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi. Kò sí ibi tí wọ́n ti pàdé èèyàn báyìí tí wọ́n ní sọ wípé ìmúra yẹn ó ṣe dáadáa ju ká wọ ṣòkòtò, ká mọ wòdí, ká wọ aṣọ, ká mọ wo ìlàjì ọmú níta. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ èmi fẹ́. Bẹ́ẹ̀ náà ni orin àṣà ìbílẹ̀ wa náà. So gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe pátá kò sí èyí. Bẹ́ẹ̀ irun dídì wa náà ara àṣà ló wà. Ká di irun ọlọ́wọ́, ká di ṣùkú, ká di ìpàkọ́ ẹlẹ́dẹ̀, lóríṣiríṣi irun bẹ́ẹ̀ yẹn. Àgògò àyàjà wa Ọlọ́ṣun, a fẹ́ràn irun tí wọ́n ń pè ní àgògò. So irú gbogbo nǹkan bẹ́ẹ̀ tó jẹ́ bí ìmúra bí àṣà. So kò sí nǹkan tó jẹ́ bí àṣà ilẹ̀ Yorùbá tí ó wù mí ní tèmi. Ohun tí mo fẹ́ràn pọ̀ torí pé àṣà mi ni, ìṣe mi ni, ìṣẹ̀ṣe Yorùbá ó jẹ mí lógún púpọ̀. Mo sì máa ń gbìyànjú láti gbé lárugẹ dáadáa. Bí kí n jó, kí n gbé òrìṣà ṣeré, kí n dẹ̀ mo ṣe oríṣiríṣi nínú ìṣẹ̀ṣe àti àwọn nǹkan pàápàá lórí ìtọ́jú ara àti àwọn oríṣiríṣi nǹkan. Ìṣẹ̀ṣe nǹkan ìbílẹ̀ wa ni. Ó dáa ká gbogbo ìṣẹ̀ṣe ilé wa nídìílé ni ká máa mójútó. Àìmáa mójútó lóríṣiríṣi àwọn nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ fi máa ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tá a ti ń mójútó àwọn ìṣẹ̀ṣe wa, a rí i pé àlàáfíà yóò máa dé bá gbogbo wa. Ìṣẹ̀ṣe dáa. Ní báyìí mo á ti rí i pé mo á fẹ́ràn oríṣiríṣi nǹkan sí nípa àṣà àti ìṣe wa. Mo á rí i pé àṣà tó pé gidigidi ní ìlànà tọmọlúàbí òun ni ìran Yorùbá jẹ́. Torí mo kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó pọ̀ nípasẹ̀ Ifá verses méjì àbí mẹ́ta tí mo gbọ́ sí ti ara mi. Mo rí pé kíní òun ṣe nǹkan tó bad, kò ń ṣe perspective tí a máa fi ń wò àwa tí a kì í ṣe oníṣẹ̀ṣe, kò ń ṣe perspective tí a rò pé ìṣẹ̀ṣe jẹ́ òun la fi ń wò. Nǹkan tí wọ́n ń preach ní church, fact ni mo sọ fún yín, tí ẹ̀yin náà lè ṣe investigation ẹ̀. Nǹkan tí wọ́n ń preach ní church àti nǹkan tí wọ́n ń preach ní mosque, the same thing òun náà ni wọ́n ń preach ní ìdí ìṣẹ̀ṣe. Mo dẹ̀ máa rọ̀ yín ni pé kẹ́yìn náà ṣe findings yín so that a ní máa judge àṣà àwọn baba ńlá baba wa bí ò ti yẹ. Léyìí tí a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa gómìnà wa excellency gómìnà Ṣèyí Abíọ́dún Mákindé tí wọ́n jẹ́ kí nǹkan yìí ó ṣeé ṣe, àti honorable Wasiu tí wọ́n jẹ́ commissioner for culture. A dúpẹ́. Bẹ́ẹ̀ náà ni a tún dúpẹ́ akí bàbá wa Àràbà Olúṣẹ̀ṣe tilẹ̀ Ìbàdàn
Àràbà Ifálérè Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọlá àti gbogbo àwọn olóyè ìlú lápapọ̀. Ìṣẹ̀ṣẹ̀dè là ń ṣe lénìí. Ó jẹ́ nǹkan tí ó mú wa rántí ìṣẹ̀dálẹ̀ wa. Ohun tó yẹ kó ti máa wáyé tipẹ́ ni ní ìpéjọpọ̀ báyìí. Ṣùgbọ́n a wá dúpẹ́ pé ní àsìkò kọmíṣánná wa commissioner for culture ọlọ́run pé ó ṣeé ṣe. Ẹ wo kò ní ju báyìí lọ ní orúkọ tèmi ní Bùnmi Adétọ̀nà. Mo sì fẹ́ rọ̀ yín pé Yorùbá pọ́nbélé ni wá lórí ìkànnì. A máa ń rán wa létí ibi tá a ti ń bọ̀, ibi tá a dé àti ibi tá a ń lọ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá, kí ìtàn àṣà àti ìṣe pẹ̀lú èdè Yorùbá má bàa parun la fi dá ìkànnì sílẹ̀. Jọ̀ọ́ tẹ́ bá ti like fídíò lẹ́ẹ̀kọ́ ẹ jẹ́ bá mi like time tẹ̀lé like náà nìyí. Tó bá sì jẹ́ pé ẹ fẹ́ support wa lórí ìkànnì ẹ lè click join nísàlẹ̀ fídíò yìí. Ọ̀nà wà ń bẹ̀, ọ̀nà oríṣiríṣi tẹ̀lé fi join wa tẹ̀lé fi support wa lórí ìkànnì. Àti wípé fídíò mi tí mo fẹ́ kẹ́ wò òun náà ló ń jáde lójú screen yẹn. Ẹ wo mo sì mọ̀ pé ẹ ní regret pé ẹ wò ó. Ǹjẹ́ kó wá tó dìgbà míì ẹ má gbàgbé láti like ara yín. Ó dàbọ̀.